Bere ni ngom angwe ju ka ni ngom ambe ma jan pa ola jo bodo wo pa lo baba mi lo ile ya wo ni ngore wo bi bo ni ri oga mi nile amusa la bi ola lere o ma ina kokoro owo se nkele omo bola wa o sile kun bo wo ndo si oko mo ni ratu ele ju anu baba demola la bi ana wo derin derin baba mu pe lola ke ba le ju pe mbolo ti wa baba ra ufu ti gamba ri ba wole re yo bata panu ko to ma lo pala gbe lan omo bola wa la bi baba tai adi bo ale jo bo mi pe o ma je lo ala bi baba biji o so nu le o beji re o mo ba to la un ninu ri ni bi edun bo ye mi ala bi ndin ramadu ni re ro bi ndin malekun le be ni ra le kun le a mo bi ti o mo le de o mo bo la wa bi o la le re ala bi ba din pare o kan apile o kan ko je bo we sisina ile lo kwa de ni un fowo mo bi aladi olowo kan ko ko le ko yogun aruru ijo ye kan o ti ko le ko yogo fa agobi a fo la le re ala bi baba alali to ko le o yo pa lo mendi logun mo yàrá là àbí ọkọ límọ́tà lórí ogójì ọ̀dàlú máa ń lójú ó ń lé orókè tí ráfòkun ẹyẹ owó yẹmí àlàbí máa lékalẹ̀ oríkìrìmù pérémù ilé ìdáná àlàbí julẹ̀ bábẹ́ lòmẹ́ẹ̀ lọ a rí lọ́kùnrin ọ̀jọ́ ni lójú ọmọ bọ́láwá owó tó yarọ ní bẹ́ńlẹ̀ rẹ ọ̀rẹ́ rẹ ní ẹ̀gbọ́n mi ni ọ̀rẹ́ rẹ ń samuel àjàlá ọmọlé aláìyá ọládípọ̀ ọmọ bàbá ti jẹ́ béèrè abati alapa àjàlá ogun ìwọn bá ọtí ìwọn bá ọrẹ kọbẹ́ni kan jọ dáhùn mọ aládé pé ara ní hu kó wá wọn ọ̀fẹ́ràn ó lè ní àgbàrá òjò làjàlá bàbá káyọ̀dé ti ń bá wọn jà àti ń bá tòde bàbá wọn lọ kìlá wàdé yìí ń kọ́ ara rẹ lè àbí òlé àti kìlá ní àlà àgbé ọkọ̀ àjàrà tù joseph àjàlá bàbá rúùtù ń kọ́ ara rẹ lè àbí òlé àti joseph àlàó bàbá moses ọmọ ògbómọ̀sọ́lá amúṣe àlàbí ọlálérè ọmọ àyìnà aláàjì tílé bàbá rẹ ń bẹ lókè ìtara nílé aládó ó ní kémi ọmọṣeré ọdẹ gbàgbé ẹyìn ọrẹ tẹ ń bára yín rìn tẹ ìtara yín jẹ tẹ rí bí ẹbí tẹ dàbí iye kan ẹ dàbí arédè ń rebò ẹ ní bàjẹ́ bẹ́ẹ̀ lẹ̀ ní rárí ẹ ní ṣàwúrẹ́ lẹ́yìn gbèsè ọmọ tẹ ẹ bá bí òní kú wa náà òní bọ́ sọnù lọ́dọ̀ ọmọ òní dá wa lára kò ní dàbùkù fún wa ṣe kúnlẹ̀ mú mú ná koró nǹkó gbá kó gbá gbogbo ń dáàbọ̀wọ̀ wa ṣe ká yí dànù àtẹ̀gbẹ́ òní gbàgbà àtẹ̀gbẹ́ ọ̀dẹ́ gbogbo wa bá sòrí ire ẹgbẹ́ onímọ̀lẹ́ ẹgbẹ́ ọ̀dẹ́ gbogbo wa bá sòrí ire ẹgbẹ́ elégbèmí ẹgbẹ́ ọ̀dẹ́ gbogbo wa bá sòrí ire ẹgbẹ́ onílùmí ẹgbẹ́ ọ̀dẹ́ gbogbo wa bá sòrí ire ẹgbẹ́ onímọ̀lẹ́ ẹgbẹ́ ọ̀dẹ́ gbogbo wa bá sòrí ire. Ìlú ń kun. Ìlú nìkan kọ́ fọ́yẹ́mu gbogbo àgbáyé ni kọ́lọ́hún ó kó ayọ̀ ń bẹ̀ ni. Àmì ọ̀rọ̀ burúkú sòde páro. Ọjọ́ gbogbo kí fi rí bí ọjọ́ ọdún. Ọlọ́run ọmọ bá nǹkan wa jẹ́. Ẹni ọkàn lọ́mọ. Ọlọ́run lọ́pọ̀rọ̀ aláàárù bẹ́ẹ̀. Ọgbọ́n ọdún orin ọ̀sẹ̀ ìjọgbọ́n ọdún ẹni tọ́ràn lẹ́rù lọ. Iṣẹ́ Ọlọ́run ju iṣẹ́ àáfàá lọ, ọ̀gá mi. Àyà mi já ẹrú bà mí. Ǹjọ́ tó gun owó orí fi ṣẹlẹ̀ lójú mi. Ọjọ́ tó burú ọ̀wọ́ pọ̀ bí ọjọ́ rẹ. Ọjọ́ kan burú àpè ǹjọ́ méjì máa ń fọyín mọ́. Ọjọ́ burú àfẹ́sù ọmọ àmàpè. Ọ̀rọ̀ kan ò sì ní tóbi kọjá dúrà lọ. Àwa bẹ̀wọ̀ olódùmarè ọba tó dá gbogbo wa. Tètè wá kọ́ wa báni tún Nàìjíríà wa ṣe òjò òwúrọ̀ ńlẹ̀ ń gbóná. Ẹ rí i pé ilé ayé yìí ń tiriri àbí ò tiriri. À ń balẹ̀ ayé bọ̀ ni àmọ́ bí ayé ń lọ. Èmi ọmọ bí kíní ọ̀hún ti rí mọ́ gbogbo lẹ̀ ń lọ dáìdá. Ọlọ́run náà ló yé. Owó ti ń wọ́n láyé. Tọdún náà ní ìṣiṣi náà yí ọ̀kan ní èbó eléwé kan òun ò tún gbé wé déédéé mọ́. Àwọn aṣòwòṣòwò ń gbé wó lórí itan òun kòkò. Ẹni mọ̀ pé owó ọdún ni wọ́n á fẹ́ni tí ń yáwó kiri. Wọlé wọlé òsì jẹ́ àrílé gbé awágbó ọdẹ òjì adé jù pẹ́ràn. Wọ́n bá dà bẹ̀ ẹ̀júmọ́ ẹ̀ dáwó onípò àṣìtún kánì mọ́lé. Ọ̀pọ̀ èèyàn lọ́fẹ́ ṣe é léṣe ní orílẹ̀ èdè èyí owó pín láì ní òjì ó lè ṣe. Ẹ tún ní ká gba ìwé orí ká gba ìwé òde ká ṣanwó ná ká ṣanwó ọdẹ. Tá a bá ṣanwó ọdẹ tán ká ṣanwó àfa mi. Ká gba ìwé ìyàwó tá a ní lọ́dọ̀ ọ̀nà kan. Òbí láńjẹ kọ́sọ́ngbó ó dí afọ́mọ bọ́ọ̀sì tí ń lọ ọjà tí ò mówó èlé lọ́wọ́ bíi gbájú bíi dìmọ̀ bíi títari bíi káṣó rẹ ni mọ́rẹ̀ ni ò ní wọ́n lọ́rùn olúwa rẹ̀. Owó ọ̀pọ̀ wa dogun ká mọ̀ nkárà òde papọ̀ mára lé ó di ń ta nkárà lé papọ̀ mára òde.
de biro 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 yi bi din kan talaka nin kan joba opin yan lo binu tori oro to fi le baba re sile fo bere to ni ki won ma se ba le lo ori e pe ore osunsun je la leyin won aparun pe duro nba o obere bere nba mo le di agbale omo epon ndun dibulura won igbaju moro gbe kun mo ojogbo leyin orun in lo da fun baruwe to gori di o ni gbadi ile gana me ta fu faraba eti gbigba bi an layin aya jinji bi imo oku osa logbe toju ti mu ajanlura won pati pati opa odun gbedu kun mo odun bara alutun lu nton me egusi are la ba to se ni gbangba oko igbaju igbamu ni keri keri ibabo ni nbe loyin bo soja gbe duro di npe se ti ibo ti ibo oga olopa so taju taju le tan gogo wala riran gogo oju ni nta ni gogo wala njalu le bi obi be gogo wa patapata epo karosin ni la nfi nboju ojo buru orun ni la ri mo olori olopa nboju fere mu njade gogo ara lu nsare gugun ajo gunjo eyin e wa we se akoda ohun akowi bi an din fi ti sole bi apo yere oga gan bi to lori won ba fogan na olonge ni o le ba be lo omo odo ni ogba gangan e kata la fomeni omo odo ni ogba gangan e kata ni la fomeni omo odo ni ogba gangan e kata ni la fomeni omo odo ni ogba gangan e kata ni la fomeni kini ru bayi ta lo so ore wa isoko ga mi obin tin koja lo ni na ni run baun o ni run baun are were nse ni are were ko obun ni ki we are wa ri be sin tin pe buran yin ke foso ke diri re awon agbe ni abi agba won sese gba ladugbo nbe ni so ti pa wada ngbo de yin o ti gan ma la ko se pada ah emi obi lere o oga mi ti e ti je ma bi ma fe jogbo nlenu ah obin le yin ni ki so bin le wa oya ti ari to bi ni mo bi lere oro enu gbadagi gbadagi waju ri oda bo ti senu konobo konobo yo pada bi o ti wa nu yo lo tele o mo buruku mande mande ri o bere ba pale ogoda ko pa wada o bere ba pale ogoda bi o pa wada ibi do di wa o ire otan le se re obo bere ore yin wo ko to ma su oko re lohun obun apale mo pata ge arodo mahamuno obun ba gun fe girigi lasan e gogo je bojo lokun ni enikeni to ba foju kan doti ti nbe ni abe kan na owo otun obun lasan oluare o ni fe bobun jeun obun aje mo boju aro mi lodo mo sira ati pa mi ati to nbe leyin ese ipin nbe loju bi ajala la nbe lenu bi esin ikun nbe ni mu oloro bi okun o tun le boju aje ju ba wonu oja yo rin gbende keni obun woja pari darida obun rai rai ini yo re ru afinju wole be ba ni owo lowo ti e ba fe birin e ma fe lapataba laji wowo otagele je nwoko odele eleba atu eri ete obi ma le meji ka so san yan baro olosun la re ti yese wo e je afe be be omo be be ni mi fo be ni ta ngopun ba je la re to ba ye ko sun e gba gbadan ojugun ne fira tani wo meta ni wo ini won obura da rada ti fi ko sun laiwe to ba duro tobun lasan irun abi ya re run jigbo lo e ke obun la wa ti mo be to se to ba ye baju atun ibanu owo to se le se sagidile je todun ni lo fi je ti re bo owo to n gbese yo se le mi eja panla mo gbo pe yo fi je enu re ti boju ke rorin ere kan ma bo se gbonse ta ko ninu di olori buruku owo ore o ni we ti mo ba mo to gbo pe jagun la bi rorin isu to jona ni logun ri ti n bi n panu obun ba n bo soro jeje lowo bi ile gbelenu re irun obo ra oda kan me fa lu gbogbo egbo kia kia ina ya meji akerin ero lo ya meji akeji aburunkun abuwori obun ni o lo meji oku gbo tutu ikun mu obun ini n disele ru itu enu won ni delete obun abi je ma siada obun radarada oku gbesule meji bamu bamu nsalanga ko be ni obun je obun mo obun asisu barakata dina oku gbe oni je ku ja be ke wande wande obun rai rai parama wole wole wa ni lewa obun rai rai parama wole wole wa ni lewa obun rai rai erure oshala nurira ni lewa obun rai rai erure oshala nurira ni lewa obun rai rai ediri osaro mi ma we ni lewa sago la ilaha illallah muhammadu rasulillah sallallahu alaihi wasallam ha ogun alade kabiyesi re olodumare to jesu ore lese gbogbo yoku dowo ore o jemisi sa amoda naam ogun dare foyan mu oh. Ki lo de to fi ke to bayi benjamin akande adesanya adekunle ni mo fe pe jagun jagun ni oga mi e pe pipo iya je logun ile yin o sese omo da je file yo pa yin lo mo je
ko se fo ba mu be ni o se fo ran jabi o wi nle se be ni ju jagun jagun la dekun le ti ba ni wi ti ba ni de be e pa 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 ko elelele ko lo eyi tori re wa se ni oji oku adekun le abori le koko oko bi ota ogbomo so ni le baba re adekun le omo olori ogun adekanju omo tun agoro mo banja emi olowo ebo nle omo oba mona mi ore re o se mama opa ilu meje po ba jagun ara oka obodo roko iru asaba obodo rodo ara okirika te ri obodo yoju finle ti an ba yoju fin opa adekun le ni palu are je ojagun ni pota ogba pota tepo tepo iwo lo gba onisa todo todo ari iro ala jagun jagun ti gbodo lai pon lowo won ogba lu bo ni kutukutu bi eni pe nbe losun ko sun nibe latenogun lo ti daju wa to ji kutukutu ti nbe epo lorun oke gbo alanta ko omokunrin to ba taka won loju ataka won lenu irepeja ti gbon so mo leyin orun ki ojumo o to mo ogba lu ore lowo alawi ife adegun le ogba suka lowo eni din leri ogun jagun jagun to le won ni bi ni ogba pon won lowo won ogun lokirika ogun lopobo ogun labakaleke ogun pota ogun ni suka ari iro ala jagun jagun ni le kalaba aporogun gengen ni roju ogbogun leri pala dede orogun bipo nyo sesese ngba ti oba rogun jamo ni nji roju kokoko erin wede wede ki gbeyin ben jamo ni lase jo nporo mo lote kan lu pa ni mo riru eleyi ri adekunle ari won mosa agbo buburuku buburuku o tun lo re di kakaka lo soju ogun jagun jagun ni omo okunrin ni asi ma fi la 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 lo bi ja aterere mase ale bi ja wu bantu ba adegun le se ndori ogun ina wa ni in lo bi je kondu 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 se ogun di so se be si omo ojo le lo ogun ti ori bi yan ogun ori bi eko ka wo ke yan yan ka doju agba ko ka koju machine gun sodu yan ka be ni tin huwo te lori kokon kon fa le ko se be la ifa gba fe ni kan ni oja yi ogun egbere ote in lo roja tin be ni orile ede yi ba tin pa kan be lo kan to yoju okan soso nigeria la wa nze e dojo ka e bolo de wi e ma je koju ko fa nigeria Ojo wu mere fe ju to to oja ja gbo gbo ko iyan re o fe ju to to ojo wu mere.
Or don't you rebe ma ni o je ri mi e ri pe huwa gege bi omo luabi ti oro na dun mi po ngba ti o ribe e se ngaru wo mi e ma se ja lo kan jo na abo si o je dodo wa abo si o je dodo wa ri wa lo kan ke ngaru abo si o je dodo wa ri wa lo kan ke ngaru abo si o je dodo wa kuro kuro lo ku o lo ku so so tu e lo se ka se ka ko na se sa ru so dojo doni kan so loku sinu ko si de won a fi eyin ti a mo se gileke nlo da fa ajo kan fun orun mi la lojo ti fa nlo sotu soto ore mi ododo ni eje ka ma bara wa so enikan ni tin ba soro otito oluare ni le o gbe ko se ni ti huwa ka ti olorun oba oni mu eni to mo pa to mo bo olorun oba ni kan so ni boko lowo oluare enikan ni to ba bere tin ba wole o kete aila koko ni wo di oluare leyin re eni to goke lofo re lowo igba to mo kekere amo o nlo kini aye lo je o mudare foyan mu lo ori o kurokuro ku oku sojoju eru alafe wure joye wure njiwe odan alafa gutan joye won aju ma je yefo alafo longe ne joye onge ne wa ja fere asese ndai mara pa golo fofo joye fofo mbagboro o je kiri agbalagba o fofo mo we ete kale nile o nile o o lori o lo fofo gigise lo fi sapoti o nile o nile o eniyan lara owi oko lobirin omo ondaje o fofo wi tan oju eta oro ti oba kunle loju won la ko gbedure wole oba mo omo gegere amo o soro lo fofo ole olofofo ode igba to ba je tan di osise o fofo e ki lo akori bole ayo di ode amo wi jokiri a wa se di woro kokko bi agbon eyin be la so fofo te ri ope gba enu e se mo dupe du o ke je nlomo gbogbo egbe egbon ababuro so gbogbo ti baba wi fomo ogbejo yawo abayale e soku gbe bada odede ru to rile keji ko to duro e si mo gboro lenu olori buruku owo re agbaja agbaja nda pa ko bi ongo gangan aboju ko wowo olori buruku abi akutari palaba palaba oku gbedije te gbo soro iri abese bi eya odu emi olori buruku aborun bi ekanlu keto ebalowa keto ebalowa jogunrin jo fofo ebalowa keto ebalowa obere jabo si o ebalowa keto ebalowa Akinola oni were oko lani hun omo ya mo o abi oye baba dejo ni ki so mo won be ninu won to omo yin kan la iya re joyin kan la baba re nje lani ran mo se de ba won ka sa te nbelekun ajadile mo rere loju ala baba subu ola ke ba won re gba se poko won lo ako won lo mo jorun la baba David baba dada akinola owo re te di oko le ogbe yawo obi mo to langa li o si tun loju ti kun iwo ni baba esita de ka okin aya dele ki omo badan di buredi njosi o buredi ti ola omo ya lari aye re dun joye lu edumare o ni jogun odori okan ba je mo gbogbo wa lo amen akin ola lo mo loye meta kan gbe mo loye meji iya baba kan gbe lo loye laye gun o ya kan gbe lo loye nsale afun akin ola oni were alapa ni baba re omo ogun de ya le rawo sun alekun nu gbawo bu oya o le pa pa wodo ore to le madu bi oya nu ogan sun baba la ni ran enu enikan ogboro egan ni gboro opo mo so igba to di josh de to wa gbe ya re sin oyin kan la to ke ogun omo le ajo ni sale afun mo boju ka won atata eniyan bi dikin bi paito bi lawyer bi adajo bi egbe bi ore bi gbajumo bi ijoyi atawon eleyin ju ege oreke lewa omirin jankan jankan ta bi se pe omirin awon omo so pe alade edu se ki anjo hun ate wu mi eledi ko ara adu osun afegbe bi ade emo ajumo bi okan taanu eledi ko ni ka pa ajo mo baba ni o to ka feran are ni eti ko a bo loran ko vision akin ola lo ni dupe lo gbogbo yin
ole ku agbo wa oju e si ku dide e ku na wo oju e mo ku ase ye an sile an ko mo an gbe yawo la bi se pada laarin ara wa amen emi na pa dupe ojo to gbe ya re si mo gbowo le yin mo gba se oto tu eyan lokun o gba ibo si ala aru owo ni mo keti me dele wa te fi mu le poti e mo na ro ka gbada le fin de ran akin olagba mo lu kan rabada o tu erele e mo mo oko la ni won ope nla oni gbogbo wa o ma je ojo da wi yi la jodidi ma lu teyin teyin ase ma lu a ma leyin o ga mi lo bi deyan ba gbe joju ma lu eyin ran lo lu are je o to ni mi o ba gbe obe ran da fi je nla le jogin ni ayan wa ndi alabi oni lu ode mi ni salaye fun mi bi gbe epo ni won fi se be na emi gogo je badi ni won se be na ni asin agbara na njo na ni agba temi o bokele kan ti gbogbo re ran mama igbon le po mu nde oju ojo 16 epo otan lete mi eku de je lete mo dele wi ogbe logbe onisona di nbe la dugbo wa lo tun lenu si awon omo se mo ri alai jebe ri gbogbo won kun mi lete lamaran mo obe na du ojo da wi yi ba di won obe ni ran wo ni ajogo ju ajodun do ajaro papo omo se kere agba ya kan si binu pa ke ola ojo dele ohun mo wa forin bonu pe o bi a o dele yi eni ka be la dele re o bi a o wa le eni ka be la dele re o bi a o dele yi jebile bada eni tolorun ba gbadi e mo le yanre arin ogan jolagba lagba ajusa re ta igba to ba ni lafe jumo wa ni mi awon ewe ni gbogbo obirin ti o ba ya lai boran ni kekere ni won ti lo omo to bi re n ba soro lowo di nkan ri monu di warun ki o ta pa kakaka omo gbe bi agidi inu re n ba ore yi oda ni pa mi nku aya ati sori bebe soko obirin ti ogbo ti baba ko gbodo koko gbodi iya re iran la wa labuku ti fi te mo baja si towo towo ni eko ole tori bi oba para re yo poko ona lagbo lagbo ju ni oje pa shaga orile gbe o asape o do yale apon ko do yale ni olobirin ojo alu eyun ni kan di pa ojo kan ba sape obara obodi di omo le eje kenken le ni ota ni agboju ona ti o je ni din koko le o ladire a do npa loko kaye o siran a bi o si o ni asesi mo wa npe oje ododun iyawo ese ko ododun gogo agbere tarako yo owe lo mi fe ododun lagbere koko re ele igba ni ba koko ni wa koko leyin won apada wa duro nle mosu ile mosu yi kuku gbogun o gbolo fofo o gbo ni gbese o gbo ni ri ki si ile mosu lo gbole o gbole o gba sewo o gba doko doko o gba sa pe o gbo ni si na o gba panshaga o gba gbere be ni awon akojo mo gbeyawo ayemo lojo ole aso le omo de mi awon na lo wa gbere se kan nigba ogbo egata lodo elata lolo iwon feji ni lo ata oni pawada obirin gbo mo lowo wi ki omo so wa gbere iwon aloju ni roju sanu labi amo fi sanu oko re lekan alomo mi o ti dagba o kere ko le se komo mumu aye bo ba wa se pe ba ni ti oda si o ngbese tori igbe ni ba yan bi amo lore ogun suru ni bo gbe didi omo re o dagba bo omo na o dagba mo omo ohun owo kan se ale ni ofe komo oye babo omo ni ofe komo oku iyawo buruku iwon po bi igbe aya rere won joju lo bi an ba ko bo bo mo won lowo tan won alomo ni e fe ku ko je ko mo ra ko de loyun igba to yun ba ndo mo la mu won alomo ni ti e lowo tele ni agbegbara ri olosi obirin wo lo foyun po mo ika opatile patinu ahun be onisina gba ajumo yale yale olomo ja ko ngba to ba gbe gba ele mo leri te bi mi eni ti polowo oja tinta bo ni polowo oga mi tara ara orogbogbo bi gbe ejo yin ase ejo yin abe wududu re owe ebore abere ebore koko tabari isanare sigare tire bore pepe mendire safelere elefufure biledire sutire kari lere pongpolo tari rondo gbagbagba abi ka wanka abi o baba ehun loni odosi ade gagara goto lasan magbe ba ele ya dede wa ade gagara goto lasan magbe ba ele ya dede wa ade gagara goto lasan magbe ba ele ya Marandi Solomon Wagan, Di Ajiboye Oye Egbile Agun Dajo Olu Oko Aweli Abori Gbodi Ebonjo Juma Oko Yin Lola Agaji Oko Adede Wekemi Oba Mije Baba Mabore Je Nibi Roti Sinabu Obodo Foti Kanu Eyin Osebe Enu Awon Baba Kanmu Iwon ri towo se njo si Omo Orebi Rebi Badon Oba Wale Ajagbe Abokede Oba Kiruru Sogbo Iye Kan Samuel Olawuye Ajasa Odi Baboye Lekan Ni ara le ajan de baba ladeju ore lajumo ke oko mo ni lola fiju oni te lo mo ogun sile
Olodun di mo ti wa mo ji ki agan ni oko wura oko debo baba dun ni baba lagbade baba sian bola kan ni omo bola rin ado ni dawe ro fi feran re yan to feran awe ro ni meji re ni baba dada baba ja mu loko awe ro gegere n loko awe ro agba e ba ngi David akan ni omo labede asha ma lo gbe gbowo omo o padọ tun afiju o lowo la oko ayan ye mi akan ni baba mo tan ba je oni buredi temi dire mọ́nà tí ọjọ́ dá wà fi ń bẹ̀rẹ̀ jẹ búrẹ́dì nílé rẹ̀ ta fi mo ti bí ẹ ní mo mẹ́tò ṣe dàbí ẹ nígbẹ́ nìkan olú lọ láyé mọ́ mọ́nàmọ́ná kárí bọnú bí ẹni pé ọlọ́gbọ́nú bá ọkọ̀ yín ládé àgùntàn ń wòṣàn láṣẹ ọgbọ́nú ẹ̀ ìgbé èjè ní owó ṣanṣan dámọ́ mọ́ ọ̀hún lẹ̀ bàbá ajílé jèmi ṣàdé lágùn àkànjẹ́ adédìgì ọkọ̀ ọmọ pọ́njú bọ́lá ń kọ́rí yé ń bẹ lálàáfíà ara ọ̀ṣà wà lọ́ṣà ọkọ̀ àjàyí ara àdúmọ̀pá àkànjẹ́ ọkọ̀ adébùnmí ní bàbá di màhù mọ̀bẹ́ bàbá adélọ́dún ṣe gbè ní mọ̀kọ̀mọ̀rọ̀ èèyàn yọ lẹ́yìn bàbá dùkẹ́ bàbá abigẹ́ jèmi ṣàdé lágùn àkànjẹ́ lọ́mọ adédìgì ọmọ adélágùn níjàdékùnbí ẹ bá ń tọ́jú manuel aládé ọmọ orí olówó ifátómi láyọ̀ ọmọ ọdọ̀ àgbà ọmọ ìyá òde èrè bàbá mo pé lọ́lá aládé ọkọ ládébó ọlọ́run ọba ò ṣe bí ire ní ṣe àti moses ojú ọlátúnjì àkànjí ọmọ ààrẹ àgùn àkànjí ọmọ alábọ́ṣìndé tóró ń dọ́kan obìnrin lè ọwọ́ ọ̀nà lálálá níjú ọkọ̀ adùnnì ọdẹ dáwà ń gọnú rẹ̀ tí ọkọ̀ nú ara rẹ̀ iná burúkú ọṣẹ́ látòrí ẹ̀gùn wálẹ̀ bàbá láníyàn àpilọ̀rọ̀ bí ẹ nísùn bàbá ayọ̀ àtàdà àkànjí bàbá wúrọ̀ láàárọ̀ gẹ́gẹ́ gẹ́nàgì ògún wò wọ́n bá wẹ̀ wù gbẹ́tán bíi sọ́jà nírí lẹ́yìn ẹ̀ránko ìbá bàbá mi àkànjí ọmọ onírèṣẹ́ tó fi dọ́búrú bà pàjàkùn ọkùnrin tòótọ́ ẹni tọ́bárán ni iṣẹ́ làáfà bọ̀ ọ́ fún ẹ̀yin ṣòwòṣòwò ọmọ ògbómọṣọ́ méje tí ń bẹ nígboro ìjọ̀sìn tí ń jọ ń ṣọ̀rẹ̀ àbọ̀ mi nìyí ọlọ́run ọba òní ìbàṣẹ́ jẹ́ mọ́ gbogbo wa lọ́wọ́ àjíǹde ọmọ ajé ara ẹ̀yìn ọmọ àlè kò ní lè ní ìlè ṣàkọ̀dára kú wárápá mọ́ àlè ẹ̀yìn níbọ̀ dágànnákẹ́ tó lè wọ̀ yàrá ẹ̀yìn àbá wá ṣílẹ̀ tún pé dojú ọ̀jẹ́ kankan nú ara owó wá mi wá wá mi wá ọmọ wá ń wá ìjọsí wá mi wá àyà wá mi wá. Pẹ̀lẹ́ àbúrò. Ẹ káàbọ̀ bọ̀dá yẹ́lò. Oo. Ṣé dáadáa lẹ dé? A dúpẹ́. A sì retí yín ẹ dájà yàálẹ̀ fún wa. Ẹ sì wá gbọ̀n nǹkan ìyún ní wa kàn ẹ mọ̀ pé kúnyìn náà ní kú lọ yín ni. Fọ́nyán mú sì gbé nǹkan rẹ̀ dénú ikú wa kúkú lọ bó wà ni. Mo wá lè purọ́ kí n má rẹ̀rìn orí bí mo ti á kù ni. Àbọ̀ mọ̀ pé nítorí náà ló jẹ́ kí n rù bá. Kí lọ ṣẹlẹ̀ tẹ fi rú nítorí wọ ọ̀gá mi. Ó dìjẹ́ fàtímọ́tò wa ti kú òun bàdàn. Mọ́tò bàjẹ́ ni. Ọ̀bàjẹ́ wọlẹ̀ lójú ọ̀nà ni. Gádà já ni. Gádà ọjọ́ ọ̀nà ni ọ̀dà. Ojú ọdún 1968 mọ̀ bá nǹkan jẹ́ pọ̀ o. Mọ́tò tó pàdé ń bẹ jẹ gbẹ̀rún mọ́tò lọ. Ẹ wà ń sọbẹ̀ ń sọ̀sọ́ ń bẹ̀ gbáà. A wà ti ṣe ń pàtàkọ̀ kódà yẹn alága pẹ̀lú. Omi dé ọ̀gá mi ẹ ṣe bẹ́ẹ̀ ti ṣe òjò ń bọ̀. Bóbìnrin bá pé bó ṣe bó ti ṣe obìnrin gbànú. Obìnrin gbànú. Bẹ́ẹ̀ni. Ojú ọdún tó kọjá ọ̀dà bì kan sí gbogbo àgbáyé ní gbérọ̀. Gbogbo àgbáyé ni. Bẹ́ẹ̀ni. Ọmọ sì yẹ ká fi kọrin o. Ẹ kọ́ fún akágbọ̀ ọ̀gá mi. Òkè nílá ẹ̀kọ́ àlejò afẹ́fẹ́. Gbogbo ará àgbáyé ẹ̀kọ́ àlejò alágbálúgbó mi. Ará orílẹ̀-èdè èyí ayé ikú ọ̀pọ̀ òjò. Òjò tọrọ rọ̀rọ̀ tí ọmọ dúró mọ́. Omi délálẹ́ Adélọ́sìn Adélàárín òru bọ́dọ̀ wà fẹ́ ẹ̀júmọ́ omi àtúnbọ̀lẹ̀ èdè kàṣì. Ọ̀pọ̀ òjò yìí kò síbi tí ó dé tán. Bí ní dára lé làmú ara ọkọ̀ gbádùn ọ̀ṣẹ́ wọn bí sun ti ń já mi lóko rẹ̀ gẹ́ńrà. Ọ̀pọ̀ obì àti kòkó lóṣòrí ògbó tán tí gbogbo rẹ̀ fi ń ra bẹ̀tẹ̀bẹ̀tẹ̀. Àgbẹ̀tọ́ bá ní ọ̀gẹ̀dẹ̀ nú ń gbòòrò àtìṣín kọ́ máa tún díẹ̀ ẹ̀ṣẹ̀ ẹni tọ́gbọ́n kó wura ebi ń bẹ ìyàn ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ òjò ìlọ́bojú ọ̀nà àbàdàn tẹ́ edé kò jẹ gbogbo orí títì ló bú pẹ̀pẹ̀pẹ̀. Ńṣe ló ń dá rẹ́lùwé padà lọ́nà ojú rin ọṣọ gbogbo mọ́tò ti panàdà. Mọ́tò kan bá gbéra láti ìbàdàn tí ń bá lọ lù lọrin. Tí àwọn bá gbàna ìdìbò wá sì jẹ́ pé yọ gbàna òṣogbo ni. Àgbàrá ti bójú ọ̀nà tààrà jẹ́ odidi mọ́tò lọ́wọ́ lẹ̀ sórí ọ̀dà. Ọ̀pọ̀ ẹ̀jẹ̀ làbá bí níyìn ogun ogun mọ́lá. Ará Èkó làbá bí níyìn ogun ọ̀pọ̀ òjò. Ǹjẹ́ ẹ gbọ́dọ̀ àgbàrá òjò tó ya ṣọ́ọ̀bù tó kọjá àwọn lọ́ṣẹ́ ẹ gbọ́dọ̀ omi tó ya lé tọ́lọ́rẹ̀ ìgbé ọ̀tọ̀tún. Onílé orí òkè fi ń ṣájáde ẹni tí ń bẹ lélẹ̀ òdúró kẹrù rẹ wọn fi yan kí kọ́lé ilé ọ̀hún wo wọn fòkúta kọ́lé gbogbo ẹ̀ lọ́pọ̀ òjò owó dànù pèlè ń taṣẹ́ yàn án tí ń malé rẹ̀ ń búlọ́ọ̀kù ilé ilé ìpẹ̀ láṣẹ gbogbo ẹni àgbàrá rù lọ ilé onírin tí òṣì wo gbogbo rẹ lẹ̀ gbé mi tí òṣìṣẹ́ ni tí ó dájọ́ lẹ̀ lẹ́bi bóyá ìṣẹ́ àmọ́ dáwà lọ́pọ̀ lápọ̀ jù láyé lomi àánú fi ń tojú olódùmarè yìí gbogbo òní ìbàdàn tán mọ ń darí bọ wálé ọrùn márùnún mo sùn lójú ọ̀nà ìbàdàn ọ̀pọ̀lọpọ̀ òjò ló tún pa mí wọ̀lù àgbàrá òjò tún yálé tọ̀
mi olohun o gba gba lo baba mi ogbe lo gbe awon obirin le wa iya le ogbe iyawo yi ogara wa tin mi ru agbara o mi ojo da bo ku o ja ye gbe momo we ni ode oba momo we ode abo mi lo mo garo mo da gba iwe rogojo loju o mi agbara ojo juju ka olohun o gbe lo ogun mo dupe ti o gbe mi lo o mi juju ka olohun o gbe lo ogun mo dupe ti o gbe mi lo o mi juju ka olohun o gbe lo ogun mo dupe ti o gbe mi ebu won ma po we ni ojo le mi won be ni kan sota eni ti eji ba le ji npa ori ma dele wi oluwa re ori nkan to nira ni eni le bi la dogun gbanju eni ba ko diro re o gba nu orun afa wu so ni se mi keke wa apa mu memura we alaini yinu afonu fora mo be ni kan kan mo abi sokoto gbotokun tokun ogun oni ji oniye nkun dandan be eni bi ni se bi ni ma re oni ji oniye nanu lai lai oku gbe awaye ma gbe yawo to karugo alarugo dira kenke kenke ata ibi agbon gbese ti nkorin pe nikan ti tengboro lorin e ma da lohun oja re ro ni npa ilorin apa ja lo mo wa tori odo mi o di tun pe yawo funra re osisi ma re re le oko ore mi ni ka mu ni mo birin ope arunu kaku oro do ye ki omo luabi orunu ku si n lo le jija akayin olorin ti ogbede abora loju ofo loju eyin re ka ki se po ni pe laye omo ni oni teyin re si ami lo ko iwo jebele jebele ete bi ajo da won obirin bi nla pon bi on ba ya koko lowo wo ki lu mo olo na onile nkariwo jaran ni su osorun we kan ti lele bi onile oba dede sun oku gbe apeleku le didi bope didi orun a ma ra onile lo afoju alaroye kin a lo fun le pa moto oko to ro o na ko ojo bi oju oyi to ku ara o to le o n ti ju omo ra ko we bo omo lo le gbogbo eyan lo nbo ma je oni ba je omo ra re olorin din bi le ki ko je ba ri din bo le jija aseju o n gbe kan nikan to le da bi re o di gba ti n ba n jale bi re omo pe gbogbo ara agbaye lo di gbogbo eyan je ose won loke okunrin níbi ọ̀rọ̀ góòlù tẹ́ gbé láǹkárá ń jọjí tẹ́ bá wọ́ṣẹ̀ mọ́nú ìlú. iṣẹ́ bàbá rẹ̀ ní tẹ́lẹ̀. olórin tá a bá ti mú mọ́lẹ̀ lẹ́ẹ̀kan tó bá ní kẹlẹ̀ fún àwọn ilé aṣọ lè náà ní gbogbo ẹ ojú òsì tì ọ́ ọjáde láti inú ẹ̀wọ̀n tán ó tún rójú kọrin erégbè kiri. ọdẹ orí ń dà láàmú ni. olórin tó bá gbìyànjú mọ́kà àti oríṣẹ́ ẹ jẹ́ ká gbàgbó fi iṣẹ́ olè jíjà bọ́ṣẹ́ orin ni ìjẹkújẹ ni òjẹ́ ẹdẹ mọ́kà mọ́ ń jọjí tẹ́ fi ṣàpadà lójú ọ̀nà àlùfáà tí ń jajá ogun tí ń jòdò àgbà àyà tí ń jẹ nílẹ̀ṣẹ̀ tí ń jẹ mọ́ṣáláṣí ń gbàwẹ̀ lọ́wọ́ ń jẹ ní ìdí òrìṣà oko èmi wá ń bi hàn léèrè pé ká fi rí alélẹ́yìn ni àbó mọ̀ lè gbàgbọ́ ni àbábọ̀ ríṣà bí rẹ́rìn àṣàṣà mọ̀ sí bí ẹni ọkọ̀ jálẹ̀. oúnjẹ kújẹ ni ó lè jẹ ti ọmọ. òkú gbẹ́jọ lágànnà bí mumu ọjà ṣínwín tẹnutẹnu ó sì jọ wèrè tẹ́ṣẹ̀tẹ́ṣẹ̀ bó wí ní ọmọ rìn lágbàdàn lágbàdàn bí aṣọ tẹ́lu àlàkún ètè bí aṣọ mẹ́tẹ́ẹ̀ ojoojúmọ́ ní rìnrìn yà á ká bí ọlọ́kọ̀ kò dúró gbarí abí ká da lórí bí ọmọ aṣá oko ìké èmù lórí bí ọmọ jímẹ̀rì kóbi tá ń bẹ láyà bí ìbàkalẹ̀ bẹ́ẹ̀ ń bẹ lẹ́nu bí ẹja ìkù ń bẹ ń bàdí bí ìkún rẹ̀ gbà àbí kóbíkóbí wájú bí akọ pẹ́pẹ́yẹ àga àràmú bí ẹṣin làgbẹ́jà abẹ̀lẹ̀ yá pàpàrà bí ẹ bọ́lẹ̀ ẹ mà lété oko bàbá rẹ̀ dọ̀rọ̀ bí afárá oyin ẹ̀kẹ́ ìyá wọ̀ bí ẹni dífa ojúgun bàbá rẹ̀ pèrègede bí ifáfọre ẹsẹ̀ gbogbo lóbú pẹ̀pẹ̀pẹ̀ bí ilẹ̀ àmọ̀ kọjọ yá kọjọ bàbá òkú gbé adíjà alẹ́ ọmọ àbíwájú kọ̀ọ̀kan bí ènìyàn àmàlà kábọ̀ pa alábòsí ìlápà fọ̀n. oríṣàpá ní mọ̀ yọ̀ọ̀dá. lápá alábòsí ìlápà fọ̀n.